awon hajjaju awon muqtasidu awon mahajuju awon zalimun li nafsihi bi imam ghazali titunu amma al hujjatu wa huwa alladhi yatba al qur'an wa sunnat an nabi hukun dal qur'an ba wi ni o se ki sunna nabi ba wi o se olorun ta fi wa sinu awon hujja amin yo wa kamale ti je hujja baba adam lo ni o je hujja baba wa awon baba wa ta da ko le won lo bi ma won je hujja ngba won je hujja la bi ri won ko le ka ro ogun eju ko ro ko ko le ti bi re ka ma tori owo ki gbe owo ma gbe wa lo igbe aye ma gbe wa lo igba mi dada ki ko le la abi ki ra ma to la abi ki wo so la abi ko ma mi gbogbo ona ton ba gba ma mi bi ba sa okun ni afa okun ba ba fo pele kun ni ba fo so ikun ni ba fi fo kun ni ba gba pa so ta gba to lu na ma ni won sa ma pa pa ni mi ki ndan kan o bi ya ba ti se ba mu ko ti di ho je o ti di hajjaju tin ja ko pe na zo mu ki ta si tu no awa ka ti awa wa ma juju ni o aba ni won ma won si la go mi ma e ti won da wo da ka ku won baba la o o pe ta ju ka pe won la fa lo tori pe gbogbo ti n je maharimu naa ni wọn kọlu wọla yakhafuna allah wọn a ti paya ọlọrun wọn ti tún pejegbe ẹ máa bọ mita gbala ni ẹni tí ọba ṣe bẹẹ náà fa àwọn ayé ọdá ama ó ní àwọn islam tí wọn lò ní kò mọ ìmọ ó délẹ yìí bí ó délẹ yìí wọn ń pe kankan ní harara ọtí ní jẹbẹ wọn á fi fọhàn ju ọlọrun má fàdánwò rẹ kàn yín ojú tí ń jẹ tutù wẹ́ẹ́fẹ́ẹ́fẹ́ ti ń fi ara ni ojú yóò lè kankan kan bí ojú rere ni tí wọn bá gbá ma kí fóònù báyìí wọn máa ṣe àzíkiri ẹ dá dúró kò ní dúró orí kò sí ń tòsí mọ wọn lòun ti fanáwò bí láì wọn fanáwò bí náàrí. alọ àzíkiri kan jó ní yìí mi tí ọ̀rọ̀ mi mọ̀ tí wọ́n bá jẹ́ nínú kọ́lọ́ dákun má fàdáwò rẹ̀ kan ara àtúnṣọ́pọ̀ náà mọ́ akọ omi tó pọ̀ àwọn ẹlẹ́kọ̀ọ́ jẹ́ kí n máa rí àwọn tí wọ́n pè wá bọ̀rọ̀ lọ ntẹ́yìn ọ̀tà lè mú dání ẹ jẹ́ kí àwọn tó fẹ́ gbọ́rọ̀ lọ nǹkan mọ̀ wọ́n lójú lọ́rọ̀ wa àbẹ́ rí báyìí àwọn ń sàdíkiri èèyàn máa yára mi wọ́n lọ fẹ́ mọ́ wọ́n ń wo bí ṣé sàdíkiri ọ̀pọ̀ láàyè ọ̀pọ̀ lọ́dún bá gbàdé ti sọ̀rọ̀ ikú sí kankan àmú ti yó nígbà wọn rò pé àbí jàsídíyà ló pé ọkọ nínú sáàwù ọkọ sínú máàwù bí àwọn ní sóbí ó kò ń ta ọbọ lé lórí bí ọba kò ní sáàwù tó bá bọ sínú máàwù káṣà fi ọlọ́run mọ̀ sí fún un bí ọba àdáṣàdá ti ti ṣe èyí ò ní mo pè é nígbà wọn ń gbàmọ kí fóònù lọwọ ẹ tí ó jùú lẹ mọ ó ń kọ ọkùnrin yìí ní kò sí làákà yìí tó tọ ọ rántí jọ́nà bá nóòrù nígbà wọn fi ìwọ̀n stinga ìyẹn ṣe báyìí stanga wíkí lẹ́jìn gbé ṣé ìfẹ́ ṣé ìmú larubawa lọ́kùn ló ṣe ni kò sí wí wọ́n á wò sí gbá wọn ló mọ̀ sí ni wọ́n ní bí í tí mọ̀ sí ló dé o gba àti wọn kà mí àbá pẹ̀lú òkú ọlọ́run owó tọ́ wọn ò rí yìí ọlọ́run akọ̀ ń fi alukóran yìí sọ bí ń pè yàn ó sì ń ṣe tọ́nà ọ̀fẹ́ lábẹ́ ẹ̀ àwọn tó wá padà síbi tọ́nù ẹgbẹ́ pọ̀ nàìjíríà bá ti ń bọ̀ lẹ́yìn ni káwọn tí wọ́n ń bọ̀ lẹ́yìn ọmọ rò pé àbí ká ṣe bẹ́ẹ̀ bá àbáṣẹ́ lọ́wọ́ àníyí ṣe gbogbo àwọn ẹni tí ń lọ wọ́n ṣe pé fún wa kọ́lá bẹ́ẹ̀ àrí wọn máa rúwò wọ́n máa ṣe pé kí ẹ sì pọ̀ nàìjíríà bá ti ń bọ̀ lẹ́yìn bá a bá sì ṣe ọ̀pọ̀ náà lẹ̀ ẹ kúkú wọn jẹ́ àbá mọ́. àti kí ní ìgbòjọ́ pé ló àsọtí ní mẹ́mẹ́ tó tún pè wájà máa àkọ́lọ́mọ tí ẹ̀rọ tó àwọn ẹni ọlọ́run fi báyìí ẹ ń sá fún mi dọ̀la ni ó ti ẹ̀ tún bẹ́ẹ̀ lọ tó tó láwọn àfáà tí wọ́n jòkóó ó tún ò tún kí inú kọ́ ó tún gbé ìgbọ́ sílẹ̀ lọ bí ọkọ̀ sí lọ́ọ́ fẹ́sà sí kiri tábà láwọn sára bí wọ́n ń bú wa ó ṣe é bú ẹ̀yìn náà kọ́ ẹ lákùnrin ó ṣe wá lẹ́ni ọlọ́run ó fi wá síbi táwọn èèyàn máa tọ́ka fáwọn ẹni ọlọ́run wọ́n jòkóo àwọn ni wọ́n ń lọ owó tá a ṣiṣẹ́ là ń gbà àbá tó bá ní ọ̀dà fún eré ìkúlọ́kọ lò ẹ bá bẹ́ẹ̀ gbéṣẹ́ kí ni ṣe sọ́ǹgbà ń ní àbó nǹkan pọ́n ọlọ́jà ọjà àwọn ọlọ́ọ̀bà lọ́ọ̀bẹ̀ kọ́ lọ́wọ́ ra àwọn tí ń ṣiṣẹ́
toje ko bo se be won ni jeun akajira o ya sadwala akasuba abata zuba tun to gbe mi za tin fa atu se tilawa abade bi kaza kin na ile le ha ko je wa jeun ba wa ni jeun do man jeun le bi jeun afa wa le buru ko ise kilo de to lo buru mo soja wa ji se fo olopo wa ji se fo olo wa fo labo to ran mo ise to ran mo ni mo wa fo labo ba mo ni ka wa so fun na ni bi oro yi ku si ni e la ko ba be lo won si won fo lo bi e ko ran ran mo se awa le ri re buru ba ba le re buru ayi to buru ran o to buru fo na nu e pa ri aya dile ba le ko al ba dilo al kabir ya ni to adine adkhuluna yu'alluna fiha min القرآن يوم الجنة لا تأيي يوم البدر تبت مواري ولباسهم فيها غريب يوم الظنوة لا يوجه وتمجي يوكم وتسمم وتولي أمطول لا صوم التسوى أمطول وجه مرقود جوا أمطول تأتي السلام دي بدولة وكي مرضى ومجوة نور دولوما وما مرقود بيواري وصلاة الحمد لله أمين الله ما دوبا نمو يتقلون الذي يذيبا Ìbánu Al-Qur'ani, ìbánu jẹ́ ọlọ́fún, ìrònú ọlọ́fún, ogun yóò ṣẹ́gun, yóò sì ṣẹ́gun òsì. Iná rọ́bánà lagabúrú ṣakú. Àlàdí yà wọ́n sọ bẹ́yìn àpáta àjọjọ́ ọmọ kéwù ni olọ́dọ̀ àwọn bàbá ìmáàmù bàbá wa àlífà àlífà tó sáàd tẹ́lẹ̀ ha wọ́n jòkó ń bẹ̀ ni ní gàá ọ̀rọ̀ rẹ̀ bàbá ìmáàmù sàká ìmáàmù gbẹ̀dẹ̀ àná ni wọ́n púpọ̀ àti bàbá wa yẹ́lò yìí ọ̀rọ̀ wa sí gbẹ̀dẹ̀ ọ̀rọ̀ sọ fún mi ni pé tọ̀ bàbá ìmáàmù sàká ti sọ pé báwọn tẹ́lẹ̀ pé báwọn bá papòdà àbá láti ká fi sílẹ̀ bàbá dàúdù mo sì gbọ́ pé ẹgbà òun ni wọ́n á kí pé ẹgbà èkó lẹwọ̀ nílé kí wẹ̀ sí ń bẹ lọ́rọ̀ sí adam ẹ wàá kọ̀ ìkí ọlọ́run tí máa gbé bá ẹrú ọlọ́run nípọ̀rọ̀ yàrá tí ò ní múdà mọ́ ọlọ́run àgbẹ̀ wa báyìí wọ́n mú sáádù àfáwà àlífà sáádù wọ́n sàdúrà nàìjọ ẹ̀wọ̀n láàyè orí bẹ́ẹ̀ àtọ̀hún lè fi wá kí jìmọ̀ àwájẹ̀ẹ́dógún àtúnbọ̀lé ti ń bọ̀ yìí ní ọrùn sí i ni ìdá bàbá wa ní ìmọ̀ ògúnmọ̀sọ bàbá yàtọ̀ sí náà láti ṣe kì í ṣe pé kọ́làwọn fẹ́ mọ ọkọ̀ méjì péré àfi níbi ṣe wà tẹ́mi máa fi sọ fáwọn yẹn pé kìnní báyìí mọ̀ ọmọ jù ẹ̀ lọ. bẹ́ẹ̀ bá fún mi lérò tí bá ti lọ mẹ́rin márùn-ún ọlọ́run obìnrin wọ́n gbà bí ẹ̀. a máa ń ta àjọsí àjọsí náà ni àjọ níyàwó ni àjọ olùmọ́tò tì ẹ́ lójú tèmi lọ àmọ́ tèmi náà tẹ̀sẹ̀ ẹ́ rí. kí ló tún kù ní ẹ̀rẹ́ ó tọ àwọn ọ̀sán ago méjì máa wọ́ kò sí débìlà méjì tó bá tiẹ̀ kọjá bẹ́ẹ̀ áfúrásó tọ̀ ọ̀hún náà àbí kí wọ́n tún kù bí èèyàn bá ti ba ẹnu jẹ́ pẹ́jẹ́bí kan bọ̀ ọ̀nu jẹ́ àwọn àfọ́ àtàwọn alálùmọ́gì àti mùsùlùmí dáadáa bẹ́ẹ̀ nìkan bá ní abó lọ̀rọ̀ rẹ ti rí onímọ̀ olórí títí òní ẹni tí wọ́n bá kọ́ bànú jẹ́ bọ́ àìmọye ìbànújẹ́ ń bẹ láàrẹ nkan se mi kò sẹ́ni tí nǹkan ò ṣe kọ́ra ṣe jù náà ta. títọ́sí rẹ̀ àbí tó ní àlìmọ́. títọ́sí rẹ̀ àbí tó ní àlìmọ́. ayé ìta ló ní ìta ni nǹkan ò ṣe láyé ìta ni àtẹ́wọ̀ ọ̀bá láyé ìta ni bìtì náà bá ta ni òní tí wọ́n. àdìgbò ti dé rẹ̀ bàbá rú bàkìrú. ẹ lákun ṣe ẹni tá a ní ta mọ̀ lọ́rọ̀sì láàpẹ̀ lé àdáwò bá láyé ni tọ́ẹ̀pẹ́ fákìrò wù àìríjẹrí mọ̀ ràn máa wù ó jù lóko. títí àmì ti ń pè ọmọ ìdílé ọ̀sán. kòjé orí mi sùn kòjé orí mi gbé kó lé bàbá rẹ̀ ọ́ sáfò nílùú sóun ní nǹkan ṣe ni. àlìkò ti rí òǹkan ti bẹ̀rẹ̀ àwọn ẹlòmíràn. àkólówó tó náà pé àmọ́ bá ti ṣe ó sì jẹ gbèsè ní báńkì kò sì fẹ́ kó kó láàrin aago olówó. Ìsàyíyìmọ̀ àwọn làwọn ò ń ta bí ẹni mọ́kàn rẹ̀ balẹ̀ ọkọ̀ olówó balẹ̀. Yọ́kájà balẹ̀ jàmbá ọmọ àdé wàsán. Nítorí owó kọjọ́ mọ́ dàmà, ọmọ rẹ̀ kékeré ọ̀dàmà, ó ti kọjọ́.